Ah, ele the national anthem, please. Oyo State anthem.
onílé tó gbàlejò yóò gbé gbogbo ẹ ṣe wa. ẹ dẹ́kun araba ẹjọ́ tó kó àwọn èèyàn ìwà àfi nípa ilé ẹjọ́ kíyèsí bàbá wa ẹjọ́ ẹ bá wa fi nípa ilé including the press. kí bàbá wa nìkan àti president náà kan dúró. I don't want to complain that police are not doing their work. This state is meant for his eternal majesty alone. Please, you have to leave this place. Ààyè àwọn ọmọ ọba dúró títí ẹjọ́ ẹ kúrò láàyè àwọn olórí. This state is meant for his eternal majesty alone. Ẹjọ́. Láàyè àwọn olórí àti àwọn ọmọ ọba. Move on, I don't leave this place. Wọ́n dúró sí tó bá dà. Not on this stage. Not on this stage. Araba, ẹ máa bọ̀. Araba, ẹ máa bọ̀. Chaplain, ẹ máa bọ̀ bí. Ìmáàmù bàbá Olúbàdàn, ẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wá ń bí. Ẹjọ́ àfẹ́rí ẹnìkan kan ní pèpele ìlọ́tún àti Ìṣẹ́jú kọ̀ọ̀kan. lẹ́yìn àwọn ọlọ́pàá àfẹ́rí àwọn gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá. Ẹ jẹ́ kó rí pé a ní ètò Ẹ máa gbé microphone fún chaplain. Ta ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí? Chaplain 1 minute. Let them go to the other side. Ìṣẹ́jú kọ̀ọ̀kan làdúrà yẹn. Pray, please go to the other side. Ẹ̀lẹ́ má sunkún mọ́ chaplain, má wọ̀rí, má sunkún mọ́. Ọlọ́run ti gbàdúrà fún wa. Ọya, àdúrà ìṣẹ́jú kan. Orúkọ Jésù. Ẹjọba Musa ẹjọ. Ara tó yóò pàdé àánú ohun ìró ra yóò dòdò. Ọlọ́run fún orí ọ̀fẹ́ fún bàbá wa ọba Mahmood Ọlálékan Àlíò fún Mátíẹ́kejì Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn sọ́dún ara rẹ̀ dúró àkókò bí èyí oníkókó ọ̀nù àánú rẹ̀ onígbà ìgbàgbọ́ wa ni wípé ìwọ Ọlọ́run fún ara rẹ̀ ti tẹ́wọ́dọ̀ wọn ọdẹ ti jẹ́ kí ìtẹ́wọ́dọ̀ àwọn ó ti déédéé gbáyà rẹ̀ Ọlọ́run kò ní fún orúkọ rẹ̀ òun gbogbo táwọn ṣe níbí lónìí títí táwọn fi gbé wọn wọ káàlẹ̀ ẹ̀mí máa ń jẹ́rìí ara rẹ̀ lẹ́yìn ayẹyẹ ìsìnkú bàbá yìí ó kọ́mọ̀sí wọ̀lú balẹ̀ àwọn bàbá wọn bá tí wọ́n fi sílẹ̀ ní láì balógun àti láì sọ̀tún ẹ̀mọ́ kó dì wọ́n mú lẹ́yìn ayẹyẹ ìsìnkú ìgbógun àtẹ̀yìn kọ́mọ̀sí wọnú ìdílé yẹn àfìdílé àbíwò ní ọdún ẹ̀mọ́ kó di ìdílé yẹn mú ojú ọgbẹ́ yẹn ẹ̀mọ́ kó bu omi tútù sí àbọ̀ Ọlọ́run kọ́ dájú ògbó ní fún orúkọ rẹ̀ Jésù agbára wa. Bàbá wa nàbà. Ìṣẹ́jú kan ẹjọ́. Eré o yà.